Otiya, Mr. Emmanuel Olugbenga Adewole. Emi eto shodun eyin laye, atun shodun to nbo. Ami, happy diamond jubilee lori ile aye. Happy birthday to you, Oma Adewole. Hooray! Happy 60th years to Mr. Emmanuel Olugbenga Adewole. Mr. Emmanuel Lonjo Olugbenga Adewole. Emi eto shodun eyin o wa se pupo. Mr. Emmanuel Lonjo Olugbenga Adewole. Emi eto shodun eyin o wa se pupo. Let's go. Mr. Emmanuel Lonjo Olonjo ibi oni o. Emi eto shodun eyin o wa se pupo. Mr. Emmanuel Lonjo Olugbenga Adewole. Mr. Emmanuel mi Olugbenga omo Adewole. Daddy, you are so nice, you are so lovely. Happy diamond jubilee lorile aye. 60 years ise kere mi ori Olorun laye e ko fi gba kan duro. Daddy, anu Olorun laye e ko fi gba kan ye. Omo won ni Mercy Ekiti ile fada re mo si ma ba e de be show rere. Iwo loko fun mi Odumosu Adewole omo won ni ilu Ijebu. Baba ileri Oluwa baba ini Oluwa eni lojo ibi e ko ma jo ko tun ma yo. Congratulations, happy birthday to you, Mr. Emmanuel Lonjo Olugbenga Adewole. Emi e to shodun eyi o wa se. Olojo ibi so pe iwa yawe. Eh, iwa yawe. Woni iwa yawe. Eh, iwa yawe. Olojo ibi iwa yawe. Eh, Alpha Omega. Sawon lo dupe fun Oluwa to da won si. Iwa yawe. Won tun so pe Olorun baba lola. Emi ma n ri ise owo re. Daddy, Olorun baba jide. Emi ma n ri ise owo re. Olorun 90-30. Lese kese ni won se ya. Olojo ibi lo so be. Emi taye mi ti o le wo. Oko fun mi. Mr. Emmanuel Olugbenga Adewole won ma n ri ise owo re. Oko fun mi Odumosu Adewole won ma n ri ise owo re. Ah, Olorun 90-30. Won ni lese kese ni won se yanu. Awon taye mi ti o le wo. O ye ki won jo fun baba. Won ni Olorun baba lola. Olorun baba jide o. Emi ma n bi ise owo re. Baba ileri Oluwa. Olorun 90-30. Kile pe mo bi. Lese kese ni won se ya. Baba yin ni Oluwa. Emi taye mi ti o le wo. Bẹni o le jo baba. Won ni bi re o. Ta lo dabi re o. Alagbara Olojo ibi oni lo ni re. Baba yin ni Oluwa. Ta lo dabi re o. Baba ileri Oluwa. Alagbara oko fun mi ti pe ogo kari ogo Odumosu ti nu ogo lo sinu ogo eh oba ti kisun oba ti kisun ti le ire o abi 68 years oba ti abi diamond jubilee ire o olojo ibi alagbara ani Mr. Emmanuel sojo ibi gbogbo aye lo gbo. Oko fun mi sojo ibi gbogbo aye lo mo. Mr. Emmanuel sojo ibi gbogbo aye lo gbo. Olugbenga sojo ibi gbogbo aye lo mo. Oko fun mi Odumosu Adewole. Ana won ni jebu wa lare o. Majo si bi to we o. Kekere Ijebu owo ni. Agba Ijebu owo ni. Okunrin obirin Ijebu owo ni. Baba ileri Oluwa o. Baba ini Oluwa o. Imesi Ekiti sanile. Bo si ma ba ode be so rere. Happy 68 years. Emi e to sodun eyo. Daddy,
asodu to nbo pe lalafia o o so ani happy birthday to you, happy birthday to you, Mr Emmanuel Olugbenga lo sojo ibi, happy birthday daddy to you, oko fun mi odumosu ayade wonle, happy birthday to you, emi bola mi mighty ton korin mu ki ba mi olojo ibi, happy birthday daddy to you, fun mi odumosu mo jise te ran mi o mami, happy birthday, happy birthday to you, thank you.